Ẹ káàsán o. Èyí ni rédíò Aloore tó kalẹ̀ sí yàrá ìgbóhùnsáfẹ́fẹ́ GSM níléeṣẹ́ ètò ìròyìn àṣà ohun ìrìn àjò afẹ́ ti ìpínlẹ̀ Ọ̀yọ́ ní Secretariat Agodi Ìbàdàn. Ìròyìn Ọ̀yọ́ ni a mú wá fún yín. Orúkọ mi ni Táíwò Ọláníyàn. Ṣáájú ẹ gbọ́ kókó tó wà nínú ìròyìn náà. Àwọn ènìyàn tó tó 1,450 ni wọ́n jẹ àǹfààní ètò àyẹ̀wò ìlera ọ̀fẹ́ tí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ṣètò rẹ̀. Gómìnà Mákindé ti ṣe lálàyé pé ẹgbẹ́ àwọn agbẹjọ́rò ní ilẹ̀ wa yóò ṣe ìpàdé gbogbogbò ní ìlú Ìbàdàn. Àwọn gómìnà pẹ̀lú àwọn ọba aláyé ní gúúsù ìwọ̀ oòrùn ilẹ̀ wa láti wá ojútùú sí dídẹ́kun ìwà búburú tó ń wáyé láwùjọ wa. Bákan náà, àwọn akọ̀ròyìn nípínlẹ̀ Ọ̀yọ́ fi gbé ta látàrí àwọn ènìyàn 25 tí wọ́n jí gbé ní agbègbè Ìbàràpá. Ẹgbẹ́ Jusun, Pasan àti NBA ṣe ìwọ́de alájùmọ̀ṣe ní ìlú Ìbàdàn. Ìròyìn náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ti jẹ́ kí ó di mímọ̀ pé ènìyàn tó tó 1,450 ni wọ́n ti jẹ àǹfààní ètò àyẹ̀wò ìlera ọ̀fẹ́ tí omi tuntun èyí tó wáyé fún ọjọ́ 23 gbáko lójúnà àti mú àgbéga dé bá ètò ìlera àti ọrọ̀ ajé àwọn ènìyàn ní ìpínlẹ̀ yìí. Aya gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ onímọ̀ ẹ̀rọ Tamunomini ní Mákindé nígbà tí ó mú ètò ìlera ọ̀fẹ́ ọ̀hún wá sópin nílé ìwòsàn ìjọba èyí tí ó wà ní agbègbè Ring Road nílùú Ìbàdàn ṣe lálàyé pé lára àwọn tó jẹ àǹfààní náà láti rí aláboyún 10 tí wọ́n nílò iṣẹ́ abẹ ní kíákíá àti ọmọdékùnrin kan tí ìyá rẹ̀ jẹ́ oníṣòwò alábọ́dé tí wọ́n ń gbé ní ìlú Badagry tó nílò iṣẹ́ abẹ nípasẹ̀ àìsàn àìní àtòní. Bẹ́ẹ̀ ètò àyẹ̀wò ìlera ọ̀fẹ́ tí omi tuntun pẹ̀lú àjọṣepọ̀ ilé iṣẹ́ ètò ìlera nípínlẹ̀ Ọ̀yọ́ òun ni aya gómìnà sọ pé ṣíṣe iṣẹ́ abẹ àìsàn cataract náà kò gbẹ́yìn àyẹ̀wò eyín àti ṣíṣe àyẹ̀wò ètò ìlera ara lápapọ̀ láàrin àwọn ọmọdé àti àgbààgbà ni wọ́n ń ṣe níbẹ̀. Onímọ̀ ẹ̀rọ Tamunomini ní Mákindé ṣàlàyé pé ètò ìlera ọ̀fẹ́ ọ̀hún ni yóò máa wáyé ní gbogbo oṣù 3 nínú ọdún kan báyìí. Ó rọ àwọn ènìyàn láti lo àǹfààní ètò ìlera ọ̀fẹ́ náà láti máa ṣe àyẹ̀wò ìlera wọn pẹ̀lú àwọn aláboyún tí wọ́n ti fi orúkọ wọn sílẹ̀ pẹ̀lú ètò ìlera adójútòfò tí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ṣe àgbékalẹ̀ rẹ̀. Nínú ìròyìn mìíràn, gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé ti ṣe ìlérí láti pèsè agbègbè tó dùn wò láti jẹ́ kí ẹgbẹ́ àwọn agbẹjọ́rò tí wọ́n wá fún ará ìlú ṣe ìpàdé gbogbogbò wọn láì ní kọ́nu-kọ́ kankan nínú ní ìlú Ìbàdàn nínú oṣù karùn-ún ọdún yìí. Gómìnà Mákindé ṣàlàyé èyí nígbà tí ó ń gbàlejò àwọn ẹgbẹ́ ọ̀hún nílé ìjọba Agodi Ìbàdàn. Onímọ̀ ẹ̀rọ Mákindé tún ṣe lálàyé wípé ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ yóò ṣe ohun tó tọ́ láti mú kí ìpàdé ẹgbẹ́ náà kẹsẹ̀ járí nílùú Ìbàdàn. Gómìnà ṣàfikún rẹ̀ pé ìṣèjọba òun yóò túbọ̀ máa fetí sí ọ̀rọ̀ láti ọ̀dọ̀ àwọn ènìyàn àti wípé ìjọba òun yóò máa fi ti àwọn ènìyàn síwájú nínú gbogbo èròǹgbà tó bá fẹ́ dáwọ́lé. Gómìnà Mákindé tún lo àsìkò ọ̀hún láti lu àwọn akọ́ṣẹ́mọṣẹ́ agbẹjọ́rò lọ́gọ̀ọ́ ẹnu. Ó ṣe àpèjúwe iṣẹ́ náà gẹ́gẹ́ bí èyí tí ó wà fún àwọn onírẹ̀lẹ̀. Ó wá rọ àwọn amòfin láti kó ipa wọn àti ipa rere nínú mímú orílẹ̀-èdè yìí gòkè àgbà. Alága ẹgbẹ́ àwọn agbẹjọ́rò tí wọ́n ti ń ṣiṣẹ́ fún àwọn ará ìlú, ọ̀jọ̀gbọ́n Paul Ananaba, ló léwájú àwọn akẹgbẹ́ rẹ̀ láti wá sí ilé ìjọba. Àwọn gómìnà pẹ̀lú àwọn ọba aláyé ní gúúsù ìwọ̀ oòrùn ilẹ̀ wa Nàìjíríà ni wọ́n ti rawọ́ ẹ̀bẹ̀ sí àti pàápàá wọ́n tún ti ṣètò láti dẹ́kun àwọn ìwà búburú èyí tó ń gbilẹ̀ sí ní agbègbè wa. Wọ́n wá nílò ìfọwọ́sowọ́pọ̀ àti àlàáfíà pẹ̀lú gbogbo ènìyàn ní ilẹ̀ Yorùbá. Ààrẹ ẹgbẹ́ ìṣẹ̀ṣe tilẹ̀ Yorùbá olóyè Omíkúnnúmi Abíọ́lá Ẹgbẹ́ládé ló sọ èyí di mímọ̀ lórí ètò àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá lórí ìkànnì rédíò Aloore ní Ìbàdàn. Bákan náà, olóyè Ẹgbẹ́ládé ṣe lálàyé wípé àkókò náà ti dé o tí àwọn ìjọba àti àwọn ọba aláyé ní àwọn ẹkùn gúúsù ìwọ̀ oòrùn ilẹ̀ yìí yóò darapọ̀ mọ́ àwọn oníṣẹ̀ṣe tí wọ́n sì ṣe ètùtù lọ́lọ́kan-ò-jọ̀kan sí àwọn apànìyàn tó ń dá wàhálà ìjínigbé àti títàjẹ àwọn aláìṣẹ̀ sílẹ̀. Olóyè Ẹgbẹ́ládé gbóríyìn fún ìṣèjọba onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé fún gbígbé lárugẹ ètò àṣà ohun ìrìn àjò afẹ́ ti àyájọ́ ọdún àṣà ohun ìrìn àjò afẹ́ ti omi tuntun tí ó wáyé láìpẹ́ yìí ní ìlú Ìbàdàn. Ó ṣe lálàyé síwájú sí pé àwọn tó darapọ̀ mọ́ ètò náà ní ilẹ̀ yìí àti ní òkè òkun ni wọ́n ti jẹ́rìí sí ayẹyẹ náà
ní èyí tí ó fi hàn pé àwọn ènìyàn náà yóò tún kópa ní irú ayẹyẹ bẹ́ẹ̀ lọ́jọ́ iwájú àti pé irú ètò náà yóò mú àgbéga bá owó tó ń wọlé sí àpò ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́. Bẹ́ẹ̀ látàrí ẹ̀sùn ìjínigbé èèyàn 25 tí ó wáyé láàrin wákàtí 24 ní àwọn ìjọba ìbílẹ̀ agbègbè ní Ìbàràpá ti ìpínlẹ̀ Ọ̀yọ́, ẹgbẹ́ àwọn akọ̀ròyìn ti ṣe ìpàdé wọ́n sì ti pe ìṣẹ̀lẹ̀ náà ní ohun tí ó ń dẹ́rù bani. Nínú ọ̀rọ̀ tí alága àti akọ̀wé ẹgbẹ́ náà fòǹtẹ̀lù ọ̀gbẹ́ni Adémọ́lá Babalọ́lá àti Ṣọlá Ọládàpọ̀, wọ́n ti rọ kọmíṣánná fún iléeṣẹ́ ọlọ́pàá arábìnrin Ngozi Ọ̀nàdẹ́kọ̀ láti dá àwọn ẹ̀ṣọ́ aláàbò tó péye sí ojú ọ̀nà náà kí ó lè dá àlàáfíà padà sí ọkàn àwọn olùgbé ìlú náà. Ẹgbẹ́ àwọn akọ̀ròyìn ṣe ìrántí sí irú àwọn ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀ tó wáyé ní agbègbè náà ní nǹkan bí ọdún 2 sẹ́yìn tó sì tún wá di gbàǹkangbè lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ní èyí tí ó sì mú ẹ̀rù àti òjò bá ètò ààbò ní agbègbè náà. Wàyí o, àwọn ẹgbẹ́ náà ti ké sí àwọn tó ní í ṣe pẹ̀lú ààbò pẹ̀lú olórí ẹ̀ṣọ́ aláàbò fún ìpínlẹ̀ yìí àti gómìnà wa onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé láti tara ṣàṣà kí wọ́n sì lo ipá tó wà ní ìkáwọ́ wọn láti gba àwọn ará ìlú kí a sì fi ojú àwọn aṣebi hàn. Nínú ìròyìn míì, àwọn òṣìṣẹ́ ẹ̀ka iléeṣẹ́ ètò ìdájọ́ tí wọ́n wà lábẹ́ ẹgbẹ́ JUSUN àti ẹgbẹ́ PASAN ti ṣe ìwọ́de alájùmọ̀ṣe láti fi ẹ̀dùn ọkàn wọn hàn nípa ìbéèrè wọn pé kí wọ́n fi owó kún owó wọn kí wọ́n sì máa wà ní ìkáwọ́ ẹgbẹ́ aṣòfin àti ẹgbẹ́ àwọn adájọ́ ti ìjọba. Àwọn ẹgbẹ́ méjèèjì tí àwọn ọmọ ẹgbẹ́ agbẹjọ́rò náà darapọ̀ mọ́ níbi ìwọ́de tó wáyé ọ̀hún, àwọn òṣìṣẹ́ náà ni wọ́n gbé pátákó lóríṣiríṣi pẹ̀lú onírúurú àkọlé tí ó ń fi ẹ̀dùn ọkàn wọn hàn látàrí kíkọ̀jálẹ̀ ìjọba láti dáhùn sí àwọn ìbéèrè wọn. Alága JUSUN ní ìpínlẹ̀ Ọ̀yọ́ àti adelé alága ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ ní ìpínlẹ̀ Ọ̀yọ́, Comrade Káyọ̀dé Martins, ó ti fi ẹ̀dùn ọkàn rẹ̀ hàn tí ó sì ṣe àpèjúwe ìwé náà gẹ́gẹ́ bí ìfìyàjẹni láti ọ̀dọ̀ ìjọba sí àwọn ẹ̀ka aláṣẹ méjèèjì ọ̀hún bí ọ̀nà àìní òmìnira tí kò sì tún sí àgbéyẹ̀wò tó dúró re láti ọ̀dọ̀ ìjọba. Igbákejì ẹgbẹ́ agbẹjọ́rò ní ilẹ̀ wa arábìnrin Délàyọ̀ Oríẹkùn ṣàlàyé pé ẹgbẹ́ náà wà lẹ́yìn ẹgbẹ́ JUSUN àti PASAN fún ìyanṣẹ́lódì eléyìí tí wọ́n gùn lé. Báyìí ni a mú ìròyìn Ọ̀yọ́ ti ọ̀sán yìí wá sí òpin, ṣùgbọ́n kí n tó máa lọ, ẹgbẹ́ àwọn kókó tó wà nínú ìròyìn náà lẹ́ẹ̀kan sí. Àwọn ènìyàn tó tó 1,450 ni wọ́n jẹ àǹfààní ètò àyẹ̀wò ìlera ọ̀fẹ́ tí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ṣe ètò rẹ̀. Mákindé ti ṣe lálàyé pé ẹgbẹ́ àwọn agbẹjọ́rò ní ilẹ̀ wa yóò ṣe ìpàdé gbogbogbò wọn ní ìlú Ìbàdàn. Àwọn gómìnà pẹ̀lú àwọn ọba aláyé ní gúúsù ìwọ̀ oòrùn ilẹ̀ wa láti wá ojútùú sí dídẹ́kun ìwà búburú tó ń wáyé láwùjọ wa. Bákan náà, àwọn akọ̀ròyìn ní ìpínlẹ̀ Ọ̀yọ́ fi gbéta látàrí àwọn ènìyàn 25 tí wọ́n jí gbé ní agbègbè Ìbàràpá. Ẹgbẹ́ JUSUN, PASAN àti NBA ṣe ìwọ́de alájùmọ̀ṣe ní ìlú Ìbàdàn. Láti máa wò wá ketekete ẹ kàn sí wa lórí ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ wa ìyẹn www.facebook.com/Aloore Radio àti lórí YouTube àti lórí ẹ̀rọ alágbèéká wa. Orúkọ mi ni Táíwò Ọláníyàn, ẹ ṣeun tẹ́ ń tẹ́tí gbọ́ wa. Rédíò Aloore lẹ̀ ń tẹ́tí sí láti Ìbàdàn, ìpínlẹ̀ Ọ̀yọ́, Nàìjíríà. Adio. Bàbá ẹ kú kalẹ̀ wá wo nǹkan. Ó rí pé àtòkèrè ló làákàyè tí wọ́n ń wo sàkún nǹkan. Ṣáájú káwọn kan tó mọ fóúnjẹ láwa lójú níjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ti káwọn ọ̀dọ́ kan jọ sílùú Awẹ́ láti máa kọ́ nípa iṣẹ́ àgbẹ̀ lọ́nà tìgbàlódé lábẹ́ àmójútó àjọ IITA. Mo rí bẹ́ẹ̀ bàbá, ṣẹ́yìn ọ̀gbọ́n tí ń lọ ń gbòòrò ni wọ́n ní ìṣèjọba tí ń bẹ lóde báyìí audio government ni wọ́n ń pè. Èwo lẹ̀ ń pè báwọn. Ìjọba tí ń fẹnu yàrá sọ́bẹ̀. Àdìó ní bí mo ti wí fún wọn pé kó yé mọ́ pẹ̀lú ọ̀bọ̀jáwúrà ṣé nǹkan tá a fojú rí ni àbí ń tó farasin. Ọ̀nà mọ́níyà àjàyè títí tó fi dé Sẹ́yìn iṣẹ́ ti fẹ́ parí ń bẹ̀. Ọ̀nà olóko mẹ́rin tó yọ kùlùlù láàrin ìlú Ṣakí Ọ̀gbọ̀rọ̀ títí tó fi dé Gbòho tí ò ti ṣe é rìn mọ́ látọjọ́ tó ti pẹ́. Bẹ́ẹ̀ sì ni ọ̀ndàjì l'Ògbómọ̀ṣọ́. Iṣẹ́ sì ń lọ lọ́wọ́ báyìí lórí ètò ìlera tó múnádóko jákèjádò ìpínlẹ̀ Ọ̀yọ́. Bẹ́ẹ̀ sì làwọn òṣìṣẹ́ àtòṣìṣẹ́ fẹ̀yìntì ò láláṣẹ mọ́ kí wọ́n tó rẹ́tọ̀ wọn gbà. Bàbá gbogbo ń tẹ́ ẹ sọ yóò tọ́ ni kò sí rọ́ńbẹ́. Àmọ́ ẹ̀kọ́ yìí lọ́wọ́rọ́ pọ̀ kò dónú. Ẹ sì mọ̀ pé eégún tó bá rorò làwa kó bí ìbọn lè. Àdìó àti gbọ́njù bẹ́ẹ̀ lọ́nkìnlẹ̀ Ọ̀yọ́. Eégún tó bá ṣoore fún wa báyìí làwa ń kó bí ìbọn. Ẹ kú àgbà bàbá. Kò ní í dalẹ̀ ìmọ̀ tú ìmọ̀ jọ ìmọ̀ ẹni ní.
kò ní í dalẹ̀. iléeṣẹ́ ètò ìròyìn. You are listening to Aloore Radio, Ibadan, Nigeria. Good afternoon. This is Aloore Radio, transmitting from GSM Studio at the Ministry of Information, Culture and Tourism, Secretariat, Agodi, Ibadan. This is Oyo News. I am Olukemi Omotosho. First, the highlights. 250,000 people benefit from Oyo government free health mission. MBA Spidel to host a ice-free conference in Ibadan, says Makinde. Governors, traditional rulers to make sacrifices to ward off invaders. Oyo journalists cry out as kidnappers snatch 25 persons in Ibarapa. Juson, Passan, MBA stage joint protest in Ibadan. Now the news in full. Oyo State government on Thursday said about 250 people benefited from its 23-day Omititun-free health mission to promote good health and socio-economic development of the state at the grassroots. Wife of Oyo State Governor, Engineer Tamno Minini Makinde, at the closing of the Omititun-free medical mission at the Ring Road State Hospital, Ibadan, said the health mission's beneficiary included 10 pregnant women that required emergency cesarean section and a boy whose mother is a trader and resident in Badagry that required an emergency hernia surgery. The Omititun Free Health Mission, in conjunction with Ministry of Health, she said had provided, among others, free cataract surgery, reading glasses, HIV testing and consultation, hernia surgery, dental care, and treatment of general health conditions both in children and adults. Makinde said the free health mission would now hold every quarter of the year, urging individuals across the state to tap into it for their health needs, as well as pregnant women registering with the state health insurance scheme and those that need cesarean sections can easily access it if needed. Meanwhile, Oyo State Governor Engineer Seyi Makinde has promised to provide suitable environment to enable the Nigeria Bar Association's session of Public Interest and Development Law, MBA Spindle, hold a each-free conference in Ibadan, the state capital, in May 2021. The governor stated this while receiving a delegation of the Nigerian NB Spindle at the government house, Agodi, Ibadan. He said that the state will do what is necessary to support the staging of the NBA Spindle conference in Ibadan. He also said that his administration will continue to remain sensitive to the yearnings of the people, adding that the government will always put people's interests first in all its policies and programs. Governor Makinde also used the occasion to extol the virtues of the legal profession, describing it as a noble one, while urging lawyers to play good roles in actualizing development in the country. The chairman, MBA Spidel, Professor Paul Ananaba, led the delegation to the government house. Meanwhile, governors and traditional rulers in the southwestern states of Nigeria have been called upon to make sacrifices to ward off invaders that have the intention of disrupting the peace and harmony in Yoruba land. The president, Isheshe Foundation of Yoruba Land, Chief Omikumi Abiola Egbelade, stated this on Thursday while featuring on our program Culture and Heritage on Aloore Radio in Ibadan. Egbelade said the time has come for the government and its kings in the region to engage in the traditionalists who would make special sacrifices against murderers that have been wreaking havoc by kidnapping and killing innocent people. Chief Omikumi, however, praised the government of Engineer Seyi Makinde for promoting culture and tourism with the last Omititun Cultural Tourism Festival that held recently in Ibadan. He said those that participated in the program, home and abroad, gave testimonies which showed that they would be interested in partaking in subsequent events in the future, adding that the event would contribute immensely to the revenue generation efforts of the state government. In the same vein, with the alleged kidnapping of 25 people within 24 hours in Ibarapa area of Oyo State,
The Nigerian Union of Journalists described the situation as scary. In a statement signed by the NUJ chairman and secretary, Ademola Babalola and Shola Oladapo, respectively, all the state police commissioner, Ngozi Onodeko, to relocate to the troubled area in order to restore sanity and confidence for Ibarapa residents. The NUJ recalled that similar developments were witnessed in the area for better part of year 2019, 2020 and heightened recently, a development that had aggravated tense security situation in the area. The union has called upon all stakeholders in the security circle, including the chief security officer of the state, the governor of Oyo State, Engineer Seyi Makinde, to immediately deploy all powers at their disposal to rescue the victims unhurt and bring the perpetrators to book. The judicial and parliamentary workers under the auspices of Judicial Staff Union of Nigeria, JUSUN, and Parliamentary Staff Association of Nigeria, PASAN, respectively, yesterday staged a joint protest to drive home their demand for the financial autonomy of both the legislative and judicial arms of government. The union were joined by the members of the Nigeria Bar Association, NBA, in solidarity. The workers carried placards bearing various inscriptions to express their displeasure for the continuous denial of financial autonomy for the two arms of government. Oyo State Chairman of JUSUN and the acting chairman of the Nigerian Labour Congress in the state, Comrade Kayode Martins, decried what he described as the executive's overriding influence on the other two arms of government as a result of lack of independence, saying it negates the doctrine of checks and balances. In her remarks, the vice chairman of the NBA, Mrs. Adelayo Oriekun, said the association was in support of the strike, noting that the legislative and parliamentary workers needed to have autonomy for the development of the nation's democracy. Human rights lawyer Comrade Femi Aborishade, who was at the protest ground also to show solidarity, said the only weapon available to whip the state government into line within constitutional provisions is the strike action, which as the Jusians and Persians were doing. The peaceful protest took place at the front of Oyo State High Court Complex, Ring Road, Ibadan. That ends the Oyo news. Let's give the highlights. 250,000 people benefit from Oyo Government Free Health Mission. NBA Spindle to host a high-free conference in Ibadan, says Makinde. Governors, traditional rulers to make sacrifices to ward off invaders. Oyo journalists cry out as kidnappers snatch 25 persons in Ibarapa. JUSUN, PASAN, NBA state joint protest in Ibadan. That ends Oyo News. I am Olukemi Omotosho. Thanks for listening and have a good day. This is Aloore Radio transmitting from Ibadan. àṣà ò gbọ́dọ̀ wọlé gbẹ́yẹlé àṣà ò gbọ́dọ̀. ẹ ǹlẹ́ bàbá àdìo. ẹ wo aṣọ ọ̀gbẹ́yẹlé nìkan mọ́ nísìn ẹlẹ́yẹlé gan-an làṣà ń gbé ọ̀rọ̀ ojú òní ìmọ̀ wa rí yín fún. ṣé ẹ rí i nígbà tí ìjọba kọ̀ tí ó sọ̀rọ̀ làwọn ọ̀dọ́ ti ṣaṣara bàgbó pé kí gbogbo àwọn oníṣẹ́ bí ó kù lágbègbè wa ni wọ́n bá níjọba sọ pé kámórí wá ká fọrùn lẹ̀. tá ń sọ bẹ́ẹ̀ àdìo ìwọ náà sì tún pẹ̀lú ọ̀bọ jáwúra mi bí wọ́n mọ̀ pé nǹkan tíjọba àpínlẹ̀ Ọ̀yọ́ ń sọ ni